Ẹ rí níwájú mi, eléyìí ni à ń pè ní ewé ọ̀wọ̀. Ewé ọ̀wọ̀, àwa tí a bá dá ewé ọ̀wọ̀ mọ̀, ó ní ẹ rí ní ó wà níwájú ọ̀dọ̀ mi yìí. Ewé ọ̀wọ̀ la máa ń pè é. Ṣé ẹ ti rí? Ọ̀nà bí a ṣe máa ń gbà lo ewé ó pọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí aburú kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Tí a bá fẹ́ lo ewé yìí fún bóyá bí kí olè kó má fi wọ ilé, tàbí kí olè kó má wọ ṣọ́ọ̀bù wa tàbí ibi tá a ti ń tajà. Ṣé ẹ rí ewé yìí? Wọ́n ń pe eku kan ní eku ẹ̀lérí. Eku ẹ̀lérí ni wọ́n ń pe eku náà. Tá a bá ti rí eku ẹ̀lérí yìí, eku yẹn máa ń kéré gan, kì í fi bẹ́ẹ̀ tóbi, ó máa ń kéré. Tá a bá ti rí eku ẹ̀lérí yìí, ẹ jẹ́ ká wá odidi atare ńlá kan tó bá tóbi dáadáa. Atare tó bá tóbi dáadáa. Atare yẹn la wá jù sínú omi. Á jẹ́ kó lò bí 10 minutes nínú omi. Tó bá ti wá pẹ́ nínú omi yẹn, a wá yọ. A wá fi blade la atare ní èpo rẹ̀. A wá gbé ọmọ inú atare yẹn kúrò, tí èpo atare yẹn ò gbọdọ̀ bàjẹ́. Tá a bá ti gbé atare inú èpo atare yẹn kúrò tán, a wá já ewé ọ̀wọ̀. A jẹ́ èyí tó ṣẹ̀ ń yọ bọ̀ ibi kékeré yìí. A wá fi tẹ́lẹ̀ inú atare yẹn. A wá gbé eku ẹ̀lérí, a gbélé lórí nínú atare yẹn bákan náà ni o. A fi èpo atare yẹn a fi bò. A wá gbé sínú òwú tútù. A wá fi òwú dúdú àti òwú funfun a fi wé. Tá a bá ti fi wé, a wá lọ rán ní awọ, bóyá bí awọ dúdú. Ó ti tán o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká fi kọ́ sẹ́nu ọ̀nà àbáwọlé ibi tá a ti ń tajà. A lè jù sínú mọ́tò. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọ̀wọ̀ àwọn olè tó dájú ni. Ó tún máa ń ṣiṣẹ́ àwọn nǹkan míì dáadáa léyìí tí mo rọra sọ yìí. Àmọ́ mi ò lọ síbẹ̀ lénìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ó bá dìgbà míì, a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀ láwọn nǹkan míì tó tún lè ṣe. Eléyìí ni à ń pè ní ewé ọ̀wọ̀. Kódà bí èèyàn bá ń wá ewé yìí, tí èèyàn bá lọ pẹ̀lú ata àjọsí, tí èèyàn fi ń jẹ ẹja àrọ̀, ó máa ń ṣiṣẹ́ ọ̀wọ̀. Ọlọ́run ọba ni ọba tí ó ní ìṣọ́ ẹ̀ lọ́dọ̀. Bí èèyàn bá lo ewé ọ̀wọ̀, táburú kan bá fẹ́ ṣẹlẹ̀ tí ó kan yàn, Ọlọ́run ọba náà ló fi àṣẹ sí ara ewé náà tó fi ń jẹ́ kó jẹ́ ọ̀wọ̀. Ìṣọ́ Ọlọ́run ọba, ààbò ẹ̀ kò ní kúrò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ó dìgbà.